dá mi sí, ọba yóò gbọ́ tèmi. Èdí ikú ọ̀nà bí èéfín, èdí ijó, èdí iyọ̀, èdí ìdúpẹ́ fọlọ́run ọ̀run. Dẹ́nẹ̀nẹ̀ bá mi jó, dẹ́nẹ̀nẹ̀ bá mi yọ̀, dẹ́nẹ̀nẹ̀ bá mi dúpẹ́ sọ́lọ́run ọ̀run. Ọba yóò dá mi sí, ọba yóò gbọ́ tèmi. Èdí ikú ọ̀nà bí èéfín, dẹ́nẹ̀nẹ̀ bá mi dúpẹ́ fọlọ́run ọ̀run. Èdí ijó, èdí iyọ̀, èdí ìdúpẹ́ fọlọ́run ọ̀run. Ọba yóò dá mi sí, ọba yóò gbọ́ tèmi. Èdí ikú ọ̀nà bí èéfín, èdí ijó, èdí iyọ̀, èdí ìdúpẹ́ fọlọ́run ọ̀run. Bí wọ́n bá ń pọlọ́pẹ́, ṣebí ìwọ ló yẹ kó náwó. Bí wọ́n bá ń pa láyọ̀, ìwọ lẹni àkọ́kọ́. Torọ́ba ọ̀run fún ọ láyọ̀, ó dá ọ sí, ó tọ́pẹ́ ó jọ ọpẹ́ lọ. Ìbànújẹ́ ó dàpọ̀ máyọ̀ rẹ̀, ó tọ́pẹ́ ó jọ ọpẹ́ lọ. Ó gbaṣẹ́ ìjọba láyọ̀, ó tọ́pẹ́ ó jọ ọpẹ́ lọ. Ó tún wá fẹ̀yìntì láyọ̀, ó tọ́pẹ́ ó jọ ọpẹ́ lọ. Ìyá mi Clara Ọmọ́táyọ̀ Adénòwúrọ̀, aya Adéwùmí, ó yá wọ bàtà ijó, kó o kìjó mọ́lẹ̀, kó fìjó dúpẹ́ f'Ẹlẹ́dùà ọba. Ṣé b'Olúwa ọba ló dá ọ sí dọjọ́ òní? Ọpẹ́ rẹ̀ di méjì níwájú Ọlọ́run ọba. Ó kú ayẹyẹ ọjọ́ bí ìyá wa, ó tún kú ayẹyẹ ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọba. Ọdún márùndínlógójì tó lò lẹ́nu iṣẹ́ ọba. Ọkọ ọba ò kọ́ ọ lẹ́sẹ̀, àdá ọba ò máa ṣá ọ lẹ́sẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ ó jọ ọpẹ́ lọ. Ìwọ gangan làbá máa pè níyà ọlọ́pẹ́. Gbogbo ọmọ rẹ ló ń kí ọ kú oríire. Tolúwa lọ́pẹ́ ó, torí àfolúwa kẹ́hàn ló ṣe dọlọ́pẹ́ lọ́jọ́ òní. Àfàdédé hàn lórí, bẹ́ẹ̀ Adéolúwa ẹnìkan kò lè ṣí. Bó o ti wá fi ṣe ọba lẹ̀, wàá dé báyọ̀ nínú ilé. Olúwa ló ṣèyí fún ọ. Adé orí rẹ̀ ò mà ní ṣíbọ́lọ́lá Elédùà ọba. Ẹ ó jọ ṣòbí àwọn ọmọ yín pẹ́pẹ́pẹ́pẹ́ ni. Ó mà ní fẹ̀yìntì lékú lọ́wọ́, ó gbẹ̀tọ́ rẹ̀ pẹ́ lọ́wọ́ ọba. Màámi sí o Adéwùmí, tinútinú tọkàntọkàn ló fi káwọn ọmọ ọlọ́mọ fódìdí ọdún márùndínlógójì gbáko. Bẹ̀rẹ̀ nílùú Ìgbọ́kọ̀dá, lọ sílùú Èrò níjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́, tún lọ sílùú Ìlaramọ̀kín, wá sílùú Àkúrẹ́ olóyè mẹ́kùn, ó tún padà sílùú tuntun Òṣòro lókìtìpupa, wá sílùú Báìkì níjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Ondo, padà sílùú Àkúrẹ́ tó ti wá dé ládé. Àwọn ọmọ tó ti kọ́ ti dẹni gíga, àwọn ọmọ tiẹ̀ ò máa ní ìrẹ̀lẹ̀ láéláé, wọn ò ní dìbàjẹ́ lọ́lá Ọlọ́run ọba. Àtọkọ àtaya ọmọ rẹ yóò máa lọ síwájú, àwọn ọmọ ọmọ ó máa tẹ̀síwájú, ó tún rọ́mọ ọmọ tiwọn. Tiẹ̀ Táyọ̀ màámi Ọmọ́táyọ̀, ọmọ Olúròde Gbẹ̀lásí, ọmọ Abọ́rànfọ̀ Òdèjìwá, Láròdé Kọ́sọ̀ òun èṣàgbájú, ọmọ wú gbẹngbẹrẹgbẹ dàgbẹ̀dẹ̀ gbọ́ràn. Ńlẹ́ màámi ọmọ wọn nílùú Ifon Omima níjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ nípínlẹ̀ Ondo. Ó kú ayẹyẹ ọjọ́bí, ó kú ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọba. Màámi sí o Adéwùmí, Tàǹtólúwa gan-an náà wí fún mi. Ọba tó máyọ̀ rẹ̀ dé, òun nífẹ̀ẹ́ tó múre wá, tó ti re ayọ̀ sí ọ. Ó yá darapọ̀ mọ́ mi Folúkẹ́mi, ọmọ Adéwùmí, aya Àríyìbí. Darapọ̀ mọ́ mi ìyá Yorùbá, kó jájọ́ kọrin pé